ọlọ́run ọba ni ọba tí ọpẹ́ yẹ, ọba tó mú wa lọ ní júmọ́ àti jẹjọ, ó tún darí wa padà ní júmọ́ àti tèní pẹ̀lú àánú látọ̀dọ̀ rẹ̀ wá. Ọba tó yẹ pé òun náà pàṣẹ kí gbogbo nǹkan máa ṣe tí ó máa ṣe, yóò sì pàṣẹ kí nǹkan máa ṣe tí nǹkan náà ò ní ṣe, kódà gbogbo ayé fẹ́ kó ṣe é ṣe. Àìmọye èèyàn tá a jọ kí ní jẹjọ tó wù wá kásìjọ kí tèní tọ́rọ̀ ọba àdìkọ́ láti mú sọ́dọ̀. Àìmọye èèyàn láti rò pé kò ní dèní tọ́rọ̀ ọba ní ó tún máa bẹ yóò máa lùsẹ̀mí ayé. Adúgbò fọ́rọ̀ ọba àdìkọ́ lánà, ọba tó yọ̀ǹda orílẹ̀ fún ọba àṣoní o, ọba tí òbí mọ́tẹ́nìkan òbí, ọba tí ó jẹ́ pé gbogbo agbára ọ̀dọ̀ rẹ̀ ló wà. Bẹ́ẹ̀ ni ọ̀nà òlàmúgbálẹ́gbẹ̀ẹ́ kò sáláfíjọ, kò sí aláfisùn fún ọlọ́run, mímọ́ fún ọlọ́run ọba àdìkọ́ ọlá. Atọrọ ìkẹ́ àtìgẹ́ rẹ̀ kọ́mọ abóṣẹ́ ńlá Ànábì wa Muhammad, ẹrú ọlọ́run lànẹ́bì, òjíṣẹ́ rẹ̀ ni ọlọ́run bá wa kẹ́, ọlọ́run bá wa gẹ̀, àwọn ará ilé rẹ̀, àwọn sàhábà gbogbo àwọn tí wọ́n tẹ̀lé wọn, ọlọ́run ṣàbà yọ́nú sí wọn. Àtẹ̀yìn àtẹ̀yìn náà ọlọ́run yọ́nú sẹ́ni kọ̀ọ̀kan wa. Ẹ̀yin ọmọ yá mi nínú Islam, wọ́n sọ àsọtẹ́lẹ̀ eléyìí tí ọlọ́run àdìkẹ́ ọlá sọ fún wa. Àwọn tó ṣáájú àsọtẹ́lẹ̀ ọlọ́run lórí wọn, àwọn tá a gbẹ̀yìn náà àsọtẹ́lẹ̀ ọlọ́run lórí wa. Àwọn ànábì ọlọ́run sọ, àwọn sàhábà sọ, àwọn àfáà sọ, àwọn náà tún wí tiwa. Èyí tọ́lọ̀ bá ń sọ tẹ́lẹ̀ wa pé ká páyọ̀ ọlọ́run, ká bẹ̀rù ọlọ́run. Ọlọ́run bá sọ náà Al-Qur'an Karim, ọlọ́run ní gbogbo ẹ̀yin èèyàn ẹ bẹ̀rù ọlọ́run, torí pé ìdàgìrìgìrì ọjọ́ gbéǹde ìdàgìrìgì tó lágbára ni. Ìdàgìrìgì tẹ́nìkan ò ní ráyè wọ ẹnìkan lẹ́yìn ni. Bàbá ò ní rójú ọmọ, ọmọ ò ní rójú bàbá, ìyàwó ò ní rójú ọkọ, ọkọ ò ní rójú aya. Ọjọ́ táláboyún máa bímọ òjijì, ẹ bẹ̀rù ọjọ́ náà. Ẹ fọjọ́ yìí ẹ fi sínú ìpáyà. Gbogbo tẹ́ bá fẹ́ máa ṣe nínú iṣẹ́ yín, ẹ bẹ̀rù Ọlọ́run lórí ọjọ́ náà. Mo tẹ́ bá fẹ́ máa sọ́nú ọ̀rọ̀, ẹ bẹ̀rù Ọlọ́run nípa ọjọ́ náà. Mo tẹ́ bá fẹ́ máa hù nínú wà, ẹ bẹ̀rù Ọlọ́run nípa ọjọ́ náà. Àwa Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam gbogbo ìgbà náà ni máa sọ fún wa pé ká páyà Ọlọ́run níbikíbi tá a bá wà, ká bẹ̀rù Ọlọ́run. Lẹ́nu iṣẹ́, nínú mọ́sálásí, nínú ilé, láàyè káyé ó ta bá wà, ká bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run á bẹ̀ ọ́.